شريك له وأشهد أن محمدًا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الله تعالى به الغمة وأزال به الظلمة صلى الله عليه وعلى آله وصحبه وتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى تيابا وريلي ari pe aya kan ti olorun ba wa subhanahu wa ta'ala fi ba wa soro tulwani dhahara al fasad fi al barr wal bahr bima kasabat aydi an nas ari pe aya yi orisirisi ona ona ni aya yi ngba lati ma fi waye orisirisi ona ona la fi ma ri bi baje bo se gbalẹ to gbode to gba waju to gbeyin ma wa lo erinu awon ibaje to ti wa gbalẹ to se pe latara bawo eyan na se nlole aye lo je kaye da be ma wa lowo ona ni ibaje iwa gbere ona ni ibaje iwa zina ona ni baje kegbon oniyawo aburo si ma bayawo egbon re ni nkan po ni nti o ma waye bi igba ti loko laya na jo mo nse be ni se mo waye laarin won gege bi igba to se pe boko ba ti de to ba lo ti ya ti yawo si ma ni bismillah be na laburu oko koda ngba mi yo ma je lodo egbon oko yo kan ma wole to yawo boda re abi yawo egbon re pelu rorun ti o ni si nkan kan ti o ti e di won lowo bima kasabat aydin nas afowo fa awon eyan lo so le aye ni bayi mo won lowo ibaje na gbalẹ o gbode de bi pe laladugbo saladugbo ti won jo ngbe nu ile kan na ti won jo ngbe nu ogba kan na pataki julo olomo sa sanu wa o awon ti won la won ngbe ni aye face me and I face you ile kodu si mi kodu si o e wa ma ri iya kini ti ngbe yara yi ohun ati baba kini oni yara keta won o si jo mo yanra won lale ibaje o wa mo lo laarin awon mejeji de bi pe ohun atale gan bi igba toko ti yawo jo nba ara won gbe ni boko ba ti lo ohun ti siwo senu baba kini oni o take over boko ba ti de pada baba kini na ti siwo senu oko loku ti o mo take over inna lillahi wa inna ilayhi rajiun in busy na ti gbalẹ de ri ninu ile kan na inu ẹbi kan naa yi ta tun wa ri laye leni ti tun wa n ba wa nu je ni pe ibaje yi mo tun wa san titi titi e mo tun ti n waye laarin baba atomo inna lillahi wa inna ilayhi raji'un baba to bimo omo to jade latara re omo to fi nka bere bi omo ni na yo si tun mo ki omo re mole yo tun mo lohun gori omo òun ló fún ìyá lóyún tán fi bí ọmọ yìí ọmọ náà tún dàgbà ìtìjú ni ò tún wá tó náà ń sì tún bọ ọmọ rẹ ní nǹkan pọ
ibaje ni ti wan de bi pe tele tele njo to bere awon omo ta awon baba won se ru e fun ete won lorun wa mo ki gbe ta amo mo tin de bi pe awon omo gan ati baba won gan mo tun tin di toko ti yawo ya re sin be laye ظهر الفساد في البر والبحر بما كسبت ايدي الناس لا ري افا تومو كيو افا مو يان مو ياو مو كيو ري او نا تومو يان لالي كودا او تو تي وان دي بي بي اوان مو كيو غان اوان غان تي مو ياو افا اوان تي كي مله بابا تومو اوان تي جون لو لوري اوبيرين كان نا koda yi tin de bi pe atun tin ra won okunrin kan bi awon yeleri bude laye leni yo mu ya ale na gbogun won ko si yawo renu won o yo ma yan ya lale ibi tin yan ya lale lowo na omo ya boya ko bi re to na ti dagba yo tun ma mu yun na lo kona eyi to tun jaburo yun na to na ba tun lohun o tun duro dada yo tun mu yun na yo si ma ba ya sun yo ma ba mo sun aburo to tun jaburo omo gbogun omo to jare lara re gbogun na lo tun ma lo lara won kisi won lawon se lawon si ile aye na ama se ri gbogbo nta ri tin sele ile aye yi bima kasabat aydinas afowo fa eyin eyan ni o inti ka luku fowo ara re fa inti gbogbo wa fowo ara wa fa jama ona lawon ri tari gbogbo baje agbere to gbalẹ yi ti o ti a wa jamo nkan kan mo yi an ba ni bo ni gbogbo e tin bo ofin la kan gbogi to luwa didi gbe lenu alquran ofin la yi la fowo fufu ye mu ni baje si gbale oluwa ni ya ayyuhan nabi ofin o re o kulli azwajik wa banatik wa nisa'il mu'minin yudinina alayhinna min jalabi bihin dhalika adna an yu'rafna fala yu'dhayn wa kana Allahu ghafurur rahim wallahi fi lagbele oluwa ni ya ayyuhan nabi olon ni mo pere annabi kulli azwajika pe awon yawo re joko ko so fun won ko ke oro yi fun won wa banatika awon omo re lobirin pe won joko oro ti mo fe wi ba n ke fa won na wa nisa'il mu'minin awon iyawo awon olugbagbo ododo pe won joko oba n ke oro yi fun won nje ki loro na oluwa ni iyudinina alayhinna min janabi bihin olon ni ba n ke fun won pe gbogbo tin ba tin jobirin imura ti o ba ma mu o gbodo bo latori re bayi o si bude le yudinina alayhinna min jalabi bihin olon ni dhalika adina an yurafna fala yuzai olon ni sori ta wi on lo sumo leju an yurafna kawin yo fi ma mo won yato fala yuzai baba n fi wa gberi lo gugu awon eyan won ni mo fi lo won baba na repo obirin awan ka obirin kan mo bi kan awan ki won mo le won wa ba sun tipa tipa olodun ni tawon yi o ti won ni ri be jama se ro fi mo ti ora ri o fi yi la fowo fufu ye mu le ni o ni baje se gbale cheri bo olodun won ba se se da obirin ohun lo mo o da tan emi ati na pada wa mo leta القرآن يجي يسوق ألا يعلم من خلق وهو اللطيف الخبير أني أجبو أقول لك ألكو يوتي تي دادا يعلم من خلق ترى أني تي دادا أني ما بقى أمن تو دا أمن تو دا سلالا أولو أمن تو تي قاريسا روبيني كتو من كما مورا كبورو بوارا ترى أني لا تيو بيني باي لا تيو ري مو باي دي بي اكنا وي اسي مو باي kò sí ní tí ò lè kóró ìròyìn sọ́kàn lẹ́nu ìrìn wọn bóbìnrin bá ń rìn láàrin jù ìrìn obìnrin ó kó fìtínà bá ọ bọ́ bá lọ nízì náà ṣe wà láyọ̀ ọ́ sì ṣe bọ́ bá lọ nízì náà ṣe ọ́ ṣe kí ni jọmọ́
o si se alquran ni mo nto wi e wa wo imura obirin yi la koko wa ju nunu aye awon obirin wa dida kuda ibaje wa gbale agbe obirin in tolorun ni o bu ki baje ile mo gbale awa n polowo obirin pe iro o ma je won gbo o sile tari bo birin di mo bo birin se wa nsi ara won le to o na ni baje zina yi na se gbale to eyan wo re titi oro awo balopo pelu obirin bo ti di eyan le laye le ni eyan wo ni bo ti nigba koda ka mo ti so pe islam awon iya nla ya baba kaluku wa awon baba nla baba wa tawa na mo ba die ninu tan won ta ba ri mura tawon iya jo na mo mura e ri pe zina jo no to itaye se le ni oto ni won ororo oto ni won gbe bubale oto ni won tun gbe ipelele o ti oko wo kan o tun ro kan o tun gbe ipelele yo tun wa da mi bori gbogbo n to le covid ti na bo ko ri lara re ko si ti o han tanu e nijo na lohun iwa gbere o mo ni won eni o ti ye lori igu pari ni sagbere njo na ama le ni agbere ti di pe iwo to ba fe se gan pelu mora ta wo obirin mu nta le ni anu olohun lukun to fi wori wo lati mo di pe njo te ba n gbo lenu to ba ni ah be si tin wo mi yi ah emi o se jina pelu obirin kan ri e ri pa mo mo ro to pe ah eleyi mo try o tori kaluku na mo n to n ti fori gba ko si tin to bi alqurani to ni ko bi ni o gbo gbo ara re o mo n to wi alqurani to ni ko bi ni o gbo gbo yoho re ala ya alamu man khalaq eni o da wa mo n to da si wa lara ijo te ba ti ni ko bi ni o mo bo ara re mo baba re o ri sari in ta yo ke omo re wa n bo omo re lopo yo bo omo lopo omo na ijo to ba ti ri nti o ye ko mo ri laro omo re omo no attract ye ibi alqurani ni baba gbodo ri de laro omo ijo n baba ba ti ri n to n koja be setan o gbe nkan mi so na lemi kini je baba eba kan wa ko re wa le aye ni abotan na ko bi tan pin baba na nu eh ke se pin machine ka bi kini ka bi spirit kan ni nbe nu ara wa ti je baba o fi wa ni gbe yan laro omo re ti baba ba ti ri nti o ye ko ri laro omo jamo yo se nti o ye ko se pe lomo tori adamo ta adamo ko ni ni pe tin ba ti ri awon bi kan laro bi fitinu mo ba olohun wa so se kini ni debi pe ti ije baba ba si nbe awon bi kan nbe to ba ri ko ni je nkan kan loju e awon bi kan nbe to na ba tun ti ri koja be ije baba no tun ni gbe mo afi ko mo ri ijo ba ile ti ri afi ti no bo na awon omo obirin awon olomo gele ni o fe mo sin ti baba elomi o mo ri lara re atara ke baba wa ri le ni a omo mi ni se tun wa mo ru nkan mi ni o tun ri lojo mi omo mi ni se tun mo ru nkan mi ni bo ba ya kini ni o wa mo gbe koja be bi mo ni o ba joko to lara re yo lo yo bo lara omo nti nwi yi nti nwi yi koda baba ti o ti bo mo re ni ranu yi ti wo na ba mo ti ru tin se ti mo so yi ba se lara re omo mo ti wo na mo fi le ni okan to ba mo tan ra re loko iwo go bi tin so yi e ri okan mo je ona pe ah o to si lokun yi nwi o kini o mo n gbe mi o boya wo si rira re control inti wo rira re control le lori o ne lomi o rira re control le lori lo n fi lo kabo laro omo re so bo ba n bu o na to ku ni pe nkan kan lo ti o na de be ti wo no ba so ra re jo ti wo no ba bara re be dijo kan le ni abi ko ni ka luku wa ani ka telu fun olohun gbogbo eyin obirin wa eyin iyawo wa eyin aburu wa eyin anti wa koda eyin mama wa tẹsí ń bẹ lójú ẹ ẹ dákun òfin ọlọ́run yìí àfi ká mú iṣẹ́ o ṣe wá ra àwọn tán fẹ́ jẹ́ kí bàjẹ́ yìí ó gbalẹ̀ tálùkùrá ní ní dọ́hà rọ́lì fàṣádù fìlìbárì wà báhà bí mẹ́ kásámẹ́tì àìdì nàás kí bàjẹ́ yìí ó lè rí bí rí díjòkó dáadáa ṣe mọ́ tán wá sí wọ́n wá sọ obìnrin gangan di nǹkan polówó obìnrin tẹ bá gbogbo ó wá kéré nú ọjà tẹ fẹ́ rà nísìnyí ẹ wá ní gbẹ́ngbà tí wọ́n bá polówó rẹ̀ obìnrin tí ń bẹ ní òhò ni wọ́n wá yà bẹ́ ẹ wá ní ìbáṣepọ̀ wo ní bẹ láàrin àwòrán obìnrin yàtọ̀ ọjà tí mo fẹ́ rà ẹ wò a fẹ́ ra ipad
abi tablet ni won fe ra abi ito ba fe ra ni gugu e ra ko o wa dojo won fe ra ewo la buro mo ya yowo obirin sara phone ti mo fe ra nbo lo ti jo ra won ki owo obirin lati so won di nkan oluwo ja in ta fe je ka yu da lo da yi ibara ilopo laarin loko laya ibaje ni ti wa gbalẹ de bi pe awon eyan gun o ka si nkan kan mo koda o ti de bi pe awon oko ati yawo tan lawon gbe ra won si lele ni won trust ara won mo nbe yawo mi o mo ke eh mo jade na ni eh o ku da mi loju pe o na mo o mo ko se nkan mi oju be na ni yawo na fi wo oko oju na si loko na fi wo yawo koda wa ti mo ra won loko laya le ni mi la won ti jo n bara won soro e pe ah omo eni ko toju e eh won na lo pe n temi je mo tun mo re iwo lo pe n temi ki se pe o da mi loju emi oni ah iyi to ba pe n temi na ni o iyo ni pe iwo lo mo ye bi ton rin si igba si ri o mo wa tu laye le ni o gbo awon test ayewo eje ti won lo ri yewu le ni e wa ara won loko laya ton lawon bi mo merin omo marun fun ara won ngba won o ba lawon yi eje baba ato mo wu eje won o mo ba ara won mu mo koda elomi o ti tori e nisin oge e ma wule ja travel toro mo pe bon ba ile ni kawo lo de sayewo eje asiri owo otu tema ki lo bi ibi to lohun oba ni ko bi yo wa a je ko wa nbe cheri bi to si ye ka ti koko bere ta ba fe ki baje yi o lo nle kemi o tun le temi si awon omo temi gege bi obirin kan mura balu qur'an ti mu mura alwani dhalika adina an yu'rafna fala yudhayn era ko omo to ti gbogbo e to bo ba lu qur'an ti ni o bo eh okunrin to ba kan wo bayi o gboju ko lara re tori ko ni ri ti o attract ye tori gbogbo n to le attract ye lara re gbogbo e laso ti bo yi tori wu gbegede ni ja la bibi ni lu qur'an wi bo ni gba ya re ti ri ko ni mo ewu lo se gbegede yi bo le yin re ti ri ko ni mo ewu lo se gbegede yi bo le wa ara re ti to ko ni mo ewu lo se gbegede yi padapata e ti o ba sile pe ora wa si oju bayi le oju nikan le mo pe ah omo yi ti a fayin oju nikan na ni o mo ri bo ngba mi se mo pe bo ba roju tan oju o tun lo bi aya oju o tun lo bi eyin oju o tun lo bi body awon kan ni o wa so papo mo ra won ni o free the control ara re mo amo ngba to wo gbe ti o ri nkan mi bo be ni ba tun wa be se da pari ko wa bu gbe tan yan yan debi ti o ti e mo bo mu ti ri ko je pe enu oko re atawon molebi re ta lu qur'an mo pe ba ba ri awon bi kan lara re ko ni dibi ti na fun won nikan na ri ibaje o ni po lori ile amele ibe jade nle koda elomi ile oko lo ti be jade fa oto ni to wo to fi pon furo oto ni to wo to fi pon gbaya oto tun wa ni awon nkan to tun lo re fi mura lawon make up awon kini kan foundation ti e pe n ko gbogbo e sara tan o jade bayi lasan ko sokunrin na ti o ri o tutun lelekeji koda elomi o tun wo lelekeeta elomi to n ba wa jo ni baje bi ti e yo wa pe ni pe ah e ti e wo eyin wo n fi n lo wo no o le je le oko lo ti jade ba iwo ti yawo re na ba ti se bayi jade o wa responsible iru mura to mu lóòótọ́ obìnrin afẹ́ kó bìnrin ó sẹ̀sọ́ irú tó ṣe o ìwọ ló yẹ kó mọ ṣe sínú ilé ìwọ ni kó ṣe tẹ́kọ̀ wá wò ó wáwé àà o mọ̀ dẹ̀sí wà ń bẹ ìwọ là lu qur'an ni kó ṣe sí ara àta ti ń ṣe sí yìí ó fààyè gbàgbàkúgbà ewúwa tá anábì ó sọ̀rọ̀ kan anábì ni ayé mọ̀mọ́rọ́ àti ní kọ́rọ̀dà tó wọ́n sọ àtọ́rọ́ fàmọ́rọ́ ti bẹ́yìn náà rí jáde lìyájì dòrí haha fàhíyà zaniya anabi ni eyi ke yo bi te ba ti ri e ma wo anabi o anabi ni obi te ba ti ri obi ni o wa jade mo le oko re o wa mura tan wa staatorot o tun wa gbe perfume o tun wa gbe sara ni yajidu famarrat bayna ar-rijal bi ti wa lo ni o wa koja nbi awon okunrin wa li yajidu rihaha in koja lodo won bayi orun perfume ara re na gbo kaluku won ba wo bi o wa anabi le mojo tan yo fahiya zaniya obin alagbere ni iru obirin onizi na ni iru obirin asewo ni demo ye ki mo gbe yi asewo ni
ti agbe yo wo pe ha asewobo nitori gboro lo finda eh te fi mu to lo ni tawon okunrin fi nwo bi o wa kini npolowo ara re si se bi npolowo oja ni pe mo wa nbe o e pe ni o asewo na ni o jama ibaje to gbalẹ to gbode yi imbale lo je o edakun awon obirin wa eje ki mu pada si bi mura ta lu qur'an ni ki mu ma mura ya ayyuhan nabi alqai lowi olodun mo pe da nabi qul li azwajik kawo yawo re do ko ba won so nta fe wi yi wa banatik awon ma re obirin pe won joko ko keke wi fun won wa nisa'il mu'minin awon yawo awon olugbagbo ododo ke fa won na yudinina alayhinna min jalabibihin aso gbegede won ri alquran gboko recommend pe aso ti won o ba mo wo ko gboro mo fun mo lara o gboro mo je aso gbegede alquran ti wa ni kan wo latoke ko kanle e me lo we la mura mo le ni o da ko fi dori awon yawo awon afa awon te npe la afa e ri yawo afa mi e wa ni ah yawo afa na si ni wo yi bayi ti yawo afa na ni wo yi agbere bi o ti mo lo re o e ri pe awon baba na tin ki omo omo le nisin ni wa n ba ninu je kaluku an pari pe eh bo la wa lole aye re bayo eh in bi e fe ke lude ka ma tara wa in bi ki na pe je omo in bi e fe lude ajo design e be to ba mo awon omo re to kole wallahi won mo gbara won ni nkan po lawon omo re to bi egbon mo kaburo mo le aburo mo ki egbon mo le ki lo fa injo mejeji ba tin dagba de bi balaga adamo adamo ta adamo mi ni lara ni nicho ni ko se yan je je ri njo to mo bere ba ti dagba de bi po fe mo okun ko so gbon kini ni o mo se ni injo omo okun na ba ti dagba be yo mo se ohun na ba ba wa jo ngbe ni papo ti won ba tin ri nti o ba ye kan mo ri ta ba ti ri to se pe bokunrin ba ile ri bayi kini ni o gbe abi to se pe wobin na ba ile ri bayi kini ni o gbe awon omo re ti kini ni ba gbe won si ra won mo je ntan o won lo ka bo o ma jo ya o lenu njo to ba de pa awon omo re na nfe ra won toko taya ton fun ra won loyun wallahi jama muslimi eleyi tin sele nu aye leni koda a tin gba call lori e tan tin bere pe afa ida kun bo wa ni dajo re e gba call ni o si bi pe ki e tutu bere nbere eh o ma won ni egbon wa fa buro loyun ti awon le lo re ise oyun be se pe dajo se awon le lo re ise oyun be na wa bere iwa afa tan bi ibi la kai roju oko mo daru ni pe ah ah bo le yin tin se tawon mo yin fi wa nfun ra won loyun be ba ti wa bere yi ah afa eja menu ku nbe menu ku nbo ka to ma so dajo so ye seyun idajo to ya koko mu wa ni pe so ye won fun ra won loyun ama ko sin to bi omo obirin to jaburo oni tin si awon ti o yo sile lodo yi to je gbon yi abo mo obirin to je gbon oni tin sin ti o yo sile lodo okunrin to jaburo yi e ka ri pe kini ni o kan gba awon mejeji njo kan ni awon gun oni mo gba ta won o fi do tera le fun ara won won se tan loju ti won no ja pe eh ki la danwo yi alquran la file dhahara alfasad fi albarri walbahri بما كسبت ايدي الناس ابلوا منه وكرمه وعزه وفضله اتي مي اتي ني اولو ما سا ساليكو يماني واو اولو ما سا فون وانا مو وا توجو ما سا دا وانا ني دو دي دي جو الاسلام والصلاة والسلام على رسول الله وآله ومن والاه واتبع هدى إلى يوم نلقاه وبعد آية تاكيله كان بين سورة الأحزاب قرآن chapter 33 أمان باوا قد سنو سورة النور قرآن chapter 24 آية 31
Al-Qur'an o fe ki baje o lo lori ile ise ku fe ki zina o lo seri Al-Qur'an ni kini kan Oluwa wa ni kini kan injo ba ti se kini kan le iwo fun wa pe ewo ni kini yi o Olorun o wa ma wo ki la won kan ti n ta se le iwo yi to le fe ma je ki nkan nu waye gbogbo to ba le wa je ki nkan ni o waye Al-Qur'an wa ma so na ni wo chan pe ewo ni zina wala taqrabu zina innahu kana fahishatan wa sa'a sabila Al-Qur'an ni ma debi zina o ibaje ni zina o koda ona bute yan ma nto lori ile aye oni zina wa ma toju ona re to zina ta Al-Qur'an wa ni amato yi awon kini kan ni ma lead si zina inu e ni tan salaye yi Al-Qur'an wa so fu wa ni suratul nur oluwa ni wa kullil mu'minat o ti oko gbe latodo awon oko ni ori ra nabi lati aye ogbon ni o oni kullil mu'minin oni so fa awon olugbagbo ododo loko ni yaghuddu min absarihim so fun won pe awon bi kan be laro obirin kan mo re ju won le be o ma ni e se bo ye ko ohun o bori e bo ni o bori se bo ye ko ohun o bo ara re se bo ni o bo ara re Al-Qur'an ti won ba ti n wo bi ba mo re ju re le o obirin ni bori o ko bori o obirin ni boju o ko boju o iwo sa mo re ju ti boju ti e ko lara re Al-Qur'an wa ni ba ba ti wa n se re ju won le yi wa yahfazu furujahum abe won ni kan wa ma so o kan ma so abe won daada olodun ni zalika azkalahum eyi to ba le so mejeji ti n reju re nle ku laro obe ti si n gbianju lati ma so abe re Al-Qur'an ni in ti o so won den mi manu in to ma fun won junu inna allaha khabirun bima yasnaun jawo ma pe in ti won ba n se olodun wa ba khabir o ma daada pelu gogbo ti won ba n dawo ni se ewo bo ti bo ewo bo ti wa kunrin ni ereju nle ti a si ri injo eyin o ba ti ereju nle yo da lagbere tori bi ta gbere ti kokko mo nbere oni oju ni o kokko ri boju ba ri tan oju ni o sendin tori sokan o wa ku kokkan o wa ri act okan ni ko wa reject e abi ko gba wole bokan ba ile receive e oluwa re sagba ko koda ka niyawo beyan ba fe wole na ona ti mo ngba ni na nu oju o kokko ri ni boju ba ri oju ni o pass e si okan okan wa ro pe bo ni so wa okay kala la ali na lo fe si okan re o so fun obe ka si ni baje na ni boju re ba ile ti ri bayi okan re o ka wo ni pe ah ah omo yi da po ari buruku nbo wa nu iyawo niyawo o yo wo ko re lo le ni bo yo babu ka ta ti e lo ni o lo betan lo wa ri lo wa ri yawo yawo o ri ta lo wa wo bayi ke ah ah iya kini pele yo ba ti e je yawo eni se bi yo si je ale eni ori buruku nbo nu la fa afi ti afa kan ninu oni lo ti so alaye oro oni se ri ti si na o ba wo aye laye nadhratun oju ni o kokko ri nkan boju ba wo to ri tan wa bo ti sa ma ton bo se wo to na ba ti wo pada in te jo fi tele ra yin ni ke wa jo smile yo kan ra ni mu se si ni se to ba ile ti re rin un so mo bi un ti yo na ba ti ri pada won ti jo receive enu idogun ni pe fasala amon stage keta mi assalamu alaykum wa alaykum assalam bi o je salama hello hi ori buruku nbo nu to ba ile ti ju e lo wa ti won na ti se hi hello hi aha itoku ni pe fakala amo o de leke o ke ma soro pe pe hello ati hi ni tele tele hello hi how are you I'm fine are you okay I'm okay are you all right I'm all right can I have your number oh no problem no problem ori buruku nbo nu ngbe ba tin exchange number toro ba tin da yin po yo di ke ma pe rayin lori phone I just want to check on you. Kilo n check on him. Abi on asi. Kin ti e. Hello ma ja sori wo. Gbogbo n ta wi, gbogbo bi ti e lo wo. I eni to ba season na daada. Ba ti wi o ma wo pe ah ah, afa yi si je ti wa. Emi na ko awon afa ti wa na lo ko wa. Awon tan gboro Olorun ba ye tan ti gboro Anabi ye. Olorun to ti mo wa ti fun tedo, o lo tu asiri wa. Tell you you don't about you under at your code of war and you be told to call demon first thing echo call it I need let's imagine in our for you is about it was about season in our for you
nbe ba tin ba afoju ndizi na abi ta afoju nba jobe yin loku boya okunrin lori lo fi lo ku lo lo but afoju okunrin ke saba ngba ti okuku ri nkan kan ni o ba ti ri nkan kan oni move re ama iwo to ri na nkan gan adawo tin be mi oju wa yinu to ba ile ti ri bayi nkan ko wa si olemi in to wa si olemi ni o wa je ko react kari bo ti ri wo ba ile ti ri bayi to smile si bayi to na ba ti da pada o ti wole nu ogun ke kira yin lo hi salaam aleikum salaam aleikum na won se ba ibi ta ti ma bayi o odo wa la salatu ni yan fa sala salatu oro kan yin gbogbo akojo te ba ti le nkojo te nko awon obin jo en mura kale bezi na ni en silekun le fun zina ni iwa afa o le free nbe bi won ba free nbe awon ma ke ore jaja se asagaferola awon yun won ni free nbe bi won ba ni won free awon ma re oni free awon ma re o pada mo ma won ma lasa latu le yoko kan won ma ki won le mo fun won loyun won wa fun won loyun tan e wa le so igi e wa n so igi lori oyun ti won na mo pe ko ba lu Quran mu ko ye ko mo ko ye ke pale ma salatu be pale mo re o ye ke wogo le ti modify re sin to ye ke mo se e ko ra yin le ko se ko le be ko ra yin e wa gaga kan te bi dira yin ka won obin o be laye won loto ama asalatu tan ba ile gbe le ni mula na be koni ri jan mo koni rero koni rero to ra obin ta won na be wa salatu won fe wa display ni jo na ni ah ti won mura wa confirm won mura ti won lo gbogbo e ti wa ba ti won dasa ti jo ba bere ba ti won bere jo gbogbo taya teyin gbogbo e ni mo bi jo ori afa no ma wu ona ma mura sori won da ke ise po ori won ni ndu mo na o in ti ri o ga kikini ile mo lo ego ba wa deyin eto ni won ma pera won seyin agbo olodun sanu awujo wa ati fe ko alqur'an ile alqur'an ni e so fun awon okun ni pe ya gudu min absarihim ka reju won le wa yahfazu furujahum ka swabe won ba ba ti reju le oju ori boju ba ti ri won smile sira won won ba smile sira won won kira won won ba kira won oro da won po boro ba ti wa nda won po fa mauidun won wa ma da pade npade e ma di jajo pade kini kan ti wa wa kini kan je nge lo se lunch je nge lo se kini kan je nge lo se gba ibi an tin gbera won lo re je lunch bi wa lati din nanu to leyin mo idun to ba ti ri pe won tin jo book appointment book adehun fa le ko ohun ibe won ti wa lo ni pade in ba ti wa pade ara won tan ko sin ti o ni sele mo ko sin ti o ni sele mo la lukwani se tete ki lati be alukwani ni so fa awon okunrin ya go do min absorbing ereju yin le wa yahfazu furujahum eso abe yin oluwa ni dhalika azka lahum olon ni ke se nta wi lo mo mo fun yin ju inna allaha khabirum bima yasnaun ibi olon wo bo fun yin ro pelu te ba nse alukwani wa ni ba ti ni e wi fa awon okunrin yi e wa wo to binin o wa qul lil mu'minat oni e wa banke fa awon obinrin na ri annabi pe awon obin olugbagbo ododo lobin joko so fa won na pe ya gududna min abisarihin so fun won oni ki won moju won yin na ka won na mo reju le eyin ni erora mo wo okunrin olokunrin erora wo afa ala afa oko olokun wi wo la lukwa ni wi yo wi wo lasan wo e dakun iru owe ke wo le wa mo bara yin do owe ke e wa re re lomi na o wa ti yawo yawo e wa jo mo sawada kawada ejo ma para yin leyin oko o tun wa ra elomi o tun wa gbe ni yo gberun gbe yin o tun gbe ha soju na o jo ma sawada iwa wada ye yewo lejo nse e wa ni abu kini ka o ga iwo loko re ni o ko loko re kini wa pa yin po to be a jo mo nbara wa sere ni iwa ati yawo yawo alukwari ni ere ju lasa oju nu o kini o mo bi awada ibi e ba ti sawada nikan mi o ti de alo mo sa sa nu wa o ka to wa ni iwa ti awo yawo jo ma pera yin e jo ma jade e jo ma lo e jo ma bo e da kun ere ki la jamba e kun si alqani wa ni e tu so fa won bi ni na won ba re ju won le tan wa yahfazuna furujahun alqani ni ka won na tu so abe won e mo pe meji lo ni ko ki ka wo ko ke fa wo kun ni o ni ko ke fa wo kun ni pe ka re ju wa le ki le keji kaso abe wa e mo tan be igbo debi obi agbapo ti nbe laro obi koja meji unikan o ni enikan reju won le 1 enikan so abe won 2 o wa ni wala yubidina zinatahun
oni anabi tu ba nso fa won obirin pe e so won tan ba lo sara alquran la nke yo quran chapter 24 ayah 31 no de wo so pe hadith la won bo dan ti ni won ti daru alquran je ri daru re ale o e fe lo ofin olohun o wu yin lo ale e fe te lo fi olohun ma wule dadi da nabi alquran ni nke yi alquran ni e so fa won obirin pe wala yubidina zinatahun eni eso won ti won ba lo sara won gbodo fi han ta o ya emu ya wa afa tin wo cheni te mo ri cheni re wa iya wa afa te mo ri eringi re wa iwo na ta ba ri ya wa afa ma ma mi pe ah awon afa yen o da lo to iyawo ti en ko te yawo ti en na a mo re ti re a mo ri eringi re iyawo ti en na sa mo ri cheni to lo sorun ati to lo saya iyawo ti en na sa mo ri to tun lo si gbogbo orun owo nbi ibi to le han ni bi owo obi koju lati bi oke omo kai de bi orun owo bayi lo pari e wo bi mo wa go mi si bo bi ri ba wo ago si be ko gbodo han ta wala yubidina zinatahun be ba te la alquran ke le tele iwo ti yawo re o ba ti mo mura bayi e ologun sanu re o poko mo pe ton ba nwa nu awon en ti o te la alquran number 1 won na wa iwo obini ti wo nu ba ti mo mura bayi mo pe ton ba ni ka mo munu awon owo lo gbo fi alquran ile number 1 won na wa alquran ni soro yi oluwa ni leyin pe won gbodo fi oso won han olodun ni illa olodun wa saya fi kan ma dha haro minha awon oso kan to se pe won rogbon dasi ko mo han ta awon fa wa ni awon oso wo lobirin o rogbon dasi ko mo han ta ani ah aso to ba wo sara na se bo so ni yo na ko si bo ti be bo aso to ba fa aso mi tu bo kini yo no mo je aso na ni olodun ni yo nikan ni ko le se ko mo han awon afa mi ni lara nti o le se ko mo ni pe gbalu kwani ni kan da so bo latori le kan pe o se se ko nu oju won bayi face won yi ko yo le ati bi owo won de bi orun owo ibi awon afa nfa mo ra won lenu nu awon kan ni ko to ba hun pe gbogbo alquran ni obirin o le se ko mo salai mo fi han ko ju enu eyin oju re mejeji bayi lo tori yo sarin titi awon kan ninu ko necessary ko je eyin oju re mejeji eyin oju eyo kan alquran ni wi la ilaha illa allah koni mo pe ko se ni kan nu awon afa to ni mo yanju to wa ni ah in ti o gboro mo o ni je ni to obirin ba wo sorun ti awon yawo teyin afa le yo bayi ti gbogbo won mura ki mura te ra awon yawo yi ba soro rawon yawo yi control asila represent islam aina islam li mudda e fun ara won ti o wa mo ni kawo yo wa mo se e wa mo asasa be nkan mi igba wode to tako e ha nisi ka ti e wa lo tako e ha pe ko bi ni mo boju ayo e ko jo iyi ti won na gba ka lu quran wi pe ko bo orun iyawo re gbe bo ta kari e je kawo yawo won ke mo pade won lode abe pade won wa si abi imi gan be no yawo mo se be ti wo ti wa gbe bota e ri imi enu o kan de ora wo scarf si bi enu ori bayi gbogbo eti gbogbo orun gbogbo aya gbogbo eni o si le e wa ni ah ah bo lo ti je alquran ni won ko mo le ju si eyin yawo yi baba wa olodun da ko mo sa sanu wa o ta ba lagbere po alquran ni understand the obinrin ju gbogbo wa lo lo fi ni eso fokunrin kan re dule eso fokunrin kan so abe won sike na oni eso fobirin kan re ju won le eso fobirin kan so abe won eso fobirin won gbodo fi oso ara won han afi ti o le se ko ma nbe olodun tun wa ni bakan na wali yadribina bi khumurihinna ala juyubihinna aso won ti won ba tun wa won ni won tun wa gbodo je kan mo wo ko gbogbo gbo ara won gbogbo bi to ba le covid e wo o ti ni yudi ninu ale ina mi nja labi bi ina lekan o o tun wa ni kan tun wa wo imi imi ti won wo eyi wo wa bo gbogbo ti o ba mo je gba aya again pe bi aya kan tun wa mo yo awon tata yo aso mi gbodo tun bo olodun tun wa ni o tun wa tun gbolo wa kokko repeat pe wala yubudina zinatahunna oso tan ba lo ana gbodo di won han selomi olodun wa ni ti o ba wa han illa libu eulatihinna ipe iyan kan ti e wa fe mo ri oso to birin ba wo olodun ni ko gbodo koja oko won oko re to fe le an wa ni kini ala n toko le ri lara yawo re awon ni mo pa lupo pe alabo ko lala
lati inu ori onu ori obin bayi de bi e kan ese re ko si nto ko re o le ri gbogbo e lo ko re le ri lati okede le koda bi o ba fi nkan boju ara awon ni mo ni ko si lai bi oko re le ri o ama leyin oko elomi o leto si gbogbo be mo awon elomi na wa le ri nkan mi alquran wa ni au aba inna aba won baba won to bi won baba to bi obirin ki lenu ala n to le ri laro obirin in to le ri laro obirin o koja lati bi ori bayi inu ori wa si gbogbo waju bayi wa de bi orun bayi wa de bi oke gbaya baba to bi omo obirin lati bi sorunkun le gbe yin orunkun ibi da se ti se meji orunkun lati bi orunkun lo si bi ese sale baba re le ri se ri lati bi ta obirin ti o fi de bi dodo wa si oke bi dodo ewo ni ki baba omo obirin o mo ri lara re ka to wa mo so po omo o mo mura yo wa mo wo yo mo wo yo mo wo awon awo tele loju baba re era kun bo lo mo ti mo wo pata loju baba re ti baba nu ni mo mi kan iru imani wo lo lo ni imani awon kini kan be imani ko la fi mo nge mo de be ni bo ba ti de be imani re le sonu e o ni da anabi olon ni anabi wa yusuf alayhi salatu wasalam ingba ti zuleika to wo mo ra pe o ya bi ko wa se abi gba afawo igbo da mo anabi yusuf ti o di ko bora le tan ta nabi yusuf na ti ri koja ta lu qur'an ni yan le ma ri pelu ko je npa ni be oluwa ni walaqad hammat bihi wa hamma biha olorun ni obirin yen o ti tan pe ki yusuf o wa se to ye ko se olorun ni yusuf ga fun re na o na ti lo o na ti je wo pe to o ya olorun ni laula anra aburhan rabbi bi e ba se pe o ri nkan kan to wa defend die latodo olorun pe eh awon kan ni in tori ni pe olorun gbe aworan baba re yakub amina won tefsi won ni olorun gbe aworan re wa bi pe o kan ri baba re lekan na ti baba wa nje kan ba pe pe iwo omo mi iwo anabi olo ipo ni yusuf ni pe a'udhu billahi ni dawo awon mi si ni iro pe nu awon israeliyat lo gbe iwo wa pe n to ri njo na olohun oba gbe malaika wa malaika n lo ri pe baba ti e wa se na loju malaika eyawo oba ori malaika ohun ni ri lo fi wa mu ere ni fi nsa lo sibi ibi lekun odidi anabi olohun nu ki wa kan wa ni won ni baba omobirin kan o wa nwo in wa nwo pata loju re in wa nwo komu loju re emi ri oro nkan mi alquran mo tin se la fi so pe gbogbo baje te ri yi awa la fowo ara wa fa a fa alquran le ibaje wa nlo omo re okunrin omo re obirin tan ti jo balaga o wa ko won sinu yara kan na an wa jo mura loju ara won seitani o gbe nkan mi ti won lemi e wa nabi so adifi kan oni muru awlada kun bi sala e ma ni ka won mo yo mo kirun ton ba ti wa lomo odun meje wadribuhum alaiha wa anfi ashar e ma na won lori ai kirun ton ba ti po mo odun mewa o wa ni wa farriqu bainahum fil madaji' oni ta won mo yen ba ti pe omo odun mewa ibusun won e je ko mo yato o kibusun awon okunrin o wa loto ibusun awon obin ko wa loto tori pe to ba ti di pe won jo nsupo tan ba ntaji loru abi won jarupa lori ara won adamo ti nbe lara adamo ni kini un adamo ni ti flesh yen ba ti kan flesh yen ara ti ngba ti nkan ara ni emi kan so jade lara won mejeji be mi ni ba so jade won le ti lo kabo kile o to mo o fi olon ni takun iwo obirin to ba mo bori iwo yawo le to mo bori o fi olon lo nfoju re gbole o ofin olon lo foju re gbole alquran ni leyin awon oko won tan le di gbogbo ara won awon baba won le ri ori de bi oke gbaya lati bi orukun lo si bi isale ese won oluwa ni au aba ibu ulatein ibi ti baba won le ri baba oko won o na le ri iru eleyi lara won au abina ehin awon omo won ti won bi fun ara won awon omo obirin na ire ya omo re ko toko omo mura loju re
gbogbo nto mo re le ri lara re ko ju lati bi ori de bi oke gba ya bayi ko ju lati bi orunkun lo si bi ese re lo omo re okunrin ke se nto omo mura loju e lori social media ni bi odun melo kan seyin gbogbo ala ri message kan to lo viral bayi ti omo kan pada so pe ah oun wa addicted si ko mo bobin lopo po odo ya awon lo ti bere pe tori pe iya awon mo mura loju ohun oun pada wa di pe oun sa mo nwo ohun ko mo ri owo bere odo ya ni e omo mi ni wo mo tara re o ko wa ni a so mo mi ohun a ba mi ni nkan po ni kini je be ta diamond ni ba ti de in ti o je ki nkan mo kunrin yo dide ngun ni mo e dakun ordinarily so ye ki nkan re o dide si ya re ama tori nature kori ba diamond ni kini yen to ba ti ri koja n to ye kori to ba ti ri koja n to ye kori adamo ni o dide o wa o ah in se ki ah kini re o wa mo dide se mi ya re na yo dide mo na kai toro ti ri koja n ta lu qur'ani ni a ri oluwa to gbofin yi le o ti lamole pe alaya alamu man khalaq eni o da wa ti mo wa eni o on lo mo wa on lo mo wa o mo n ta le se o si mo n ta le se o mo n ta gbodo se Olorun lawon omo re na enu bi tan le ninu ohun. Aw abina ibuhu bu'ulatihim. Awon omo to birin mi bi foko re, ipo omo re na na wa. Ama won na enu tan le lara re nu. Aw ikhwanihim. Olorun tun ni awon omo ya won. E aburo mi ni, boda mi ni, aburo re, boda re lokunrin te ti jo balaga. Enu to le ni lara re se ko ju bi oke, de bi oke gba ya lo. In bi orunkun lo si bi isale. Oluwa tun so fun wa yi pe, aw bani ikhwanihim. Awon omo ta won omo ya won ba bi. Omo boda re lobirin omo anti re wo obirin omo boda re to wa jokunrin abo omo anti re to jokunrin olorun lawon abo to je egbon to je egbara baburo re olorun ni awu ba ni akhawatihim aba won omo ti sister won na ba tun bi omo anti re lokunrin o na abo omo boda re lokunrin awon eleyi na enu bi tan le ri lara re ko ju bayi lo awon ni sa ehin olorun ni koda awon obirin si lara won se tun wa mo woran awon obirin si lara won yi na tun ni boundary o bin sira won ni o tun ni kinu o tun ni boundary ke se pe aibo bin na ni won ko ade ke wa ma si gbogbo ara le alqurani mo to da si kaluku wa lara alqurani tun wa so yi pe awu ma malakat aymanuhun awon eru eru ni o yato so mo odo re o eru ni o yato so mo se re o eru ni o yato so mo tin bo taja eru eru re un na o tun loju bi to le ni lara re awi tabi'ina ghayru ulil irba olu ani abawon omo kan lawon omo odo kan tan mo nsaba te lawon obirin bayi to ye pe awon yi un esinu iwe lasan ni won ko le ko nkan kan o le didi lara re to nti be ko le ri gbogbo ara obin enu bi ta ni kaluku le ri nikan na lo le ma ri olu ani awi tifli alladhina lam yadhharu ala awratin nisa abawon obirin ti won ti dayuwo awon omo okunrin kekeke omo opolo tan ti da nkan ma awon yi na intan tun le ri lara re o tun ni boundary olorun allah subhanahu wa ta'ala e tun wa mo igba to ka tan olorun ni mo tun wa fe wonu eyin obirin o wala yadribna bi arjulihin olorun la yi obirin o gbono fe mo rin lon titi ke wa mo jose mo lerin ke mo jose mo le nje mo di alquran ni li yu'lama ma yukhfina min zinatihin inte wo sese te ti fa so bo ko wa si pe nigba te njan se mo leun o ni won o fi mo mo pe gbe chene kan sibi ese yin e wo na ke in to tun wo sese to ti bo alquran tun ni mo jan se mo le ka won okunrin ba le mo mo sense pe olorun o so bayi mo jan se mo le ka le mo mo sense pe olorun o so bayi ka le mo bi to lo bo na ti be ko bi ni o pa mo to ko si n to fa olorun mo to n da saro obinrin ni olùwà ni mílẹ̀ gbogbo òfin tá a wí wà túbù ilọ̀láhi jamiàn gbogbo yẹn túbà lọ sọ́dọ̀ ọlọ́run ayò alimọ̀mínú ẹ̀yọ́ olùgbàgbọ́ òdodo làálàkùn tó fìlẹ̀ ọ̀rọ̀ bóyá ó ṣe é ṣe kẹ́ jèrè ìgbọ́ náà sọ ẹ̀ sọ fáwọn ìyàwó àlẹ́bùwà muhammad ó wá dojú kọ àwọn olùgbàgbọ́ òdodo ó ní wà ìdá sàálùtò mọ́hún náà mọ̀tá olùwà ní dáríkà àtọ̀hárù lè kọlóbíkún wà kọlóbíhìn èyí ò ló fọ ẹ̀mí yín àtẹ̀mí tí wọ́n náà mọ́jú lọ àwọn ìyàwó ànábì ló sẹ́ pé àwọn wa nú àwọn obìnrin àwọn tí mọ́ ni wọ́n yan jújù àwọn owó ní àwọn ìyàwó ànábì àwọn sàábì ànábì tó tún yan jújù lálùkùrá ní sọ yìí táwọn lèmi àti ẹ tí wọ́n wá mọ bóbìnrin olóbìnrin ṣàwádà káwádà
ti wa wa ma so awon obin olobirin din jejo ma fidi godi o wa so obin olobirin din ti wa je wa jo di wole wode ko si ogbon e be ba sora yin setan o wa ni e mejeji e ro gbon dasi ere ki la jambe kun se o wa ni obirin mi in bi tun gba tin de wo ke tin tin re ke pelu okun ni olokun ibai wa Talukuran is to some because Talukuran. I want to know if you only want to know what I have done with the gold. Yeah, Babel sorrow. No, Emam Dion sorrow. Toria when Tyson Belokon one. And after a quality looking evil menu. But Buntanke, I want Tyson now. I want to be paid. So I have a kid you'll be anyone, kid you want. Tell my dinny pay. If I get to buy it, don't be any dink. Yeah. Obinrin ti digba sin wo obinrin ti diga lukun ti so wo di nkan yeye in ta lukurani o fe ke di niyan alukurani fe ke mo ni apale ni eyin ya wa apale lo fi se awon apale wo ni nbe nbe insha Allah o se se igba to tori akoko ta ni o le igba wa mo a pada to mo salaye leyin na igba ti man di ojo mi ojo re abinu wa wa bi manhi wa karami wa izhi wa fali an yazidana wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaan min kulli da ka to ju fi dele ani information pataki meji kan alakoko iyun oro sele nla kan to sele ni ikeji ni se pelu eto masala si isele nla to sele isele kan sele ni oyo ninu ose ta lo yi ategun kan fe iji kan ja iji ni wa fa ki igi nla kan igi odan igi na ba dawo an wa nigi itan amin iroyin to dodo wa to si dodo awon iroyin na awon kan ni iyan merin lo pa awon kan le yan mesan lo pa awon kan ni awon to wolu won gbo won lo hospital won ku gbogbo e la sa gbo lolokan ojo kan ki la wa be mu nbe ni pe igbagi odan yi wa sidi o sidi tan yan yan ni nigi yi ba si taarin ilu na fi lo wolu awon iyan yi awon eyan wa yo ada an ba ge gbogbo e tuntun igi na tori gi nlara bata ni o ti gba gbogbo le to ngba won ge gbogbo e tuntun re tan ge tan wa figi yi le ni kolobo won figi yi le igba ti o fi to eyin wa ka ti bi melo kan ni bi owo oro le ni igi yi ba si di pada o ba na ro mo ti bo ti wa tele aha eri allah wa akbar ta si gan lo wa le bi oro ta be so seri ni na ro ti igi yi na ro koda baba wo ba oloyo wo na alaafin se dare nbe won ba ti won ku na ni alaafin ayo abi ego alaafin oyo awon gan de digi yi awon ti en bi akan mo wa si tourism abi kankan be ala kulli hal igi yi isele yi ti wa daro yi royin se mi opolopo elomi awon kan ti ni eh awon alejan nu kan be lara igi yi alejan nu ko o be ko ba ye wa ba ba laju da ko ja lo ni laju igi yi awon elomi gan tin wo ko be ya ka won lo be ka won mo lo ni toro ta won ba fe ile yoruba be ti mo nse nu gbogbo nkan na le so dosa ngbo oju dudu se riru to sele lo yo ohun ko sese mo sele nu aye o ko sese mo sele in sele ka ki ni gbogbo bi tan ba tin gegi mu gbo cherry to sele ni pe sisidi ti gi yen sidi o sidi tan yan yan ni ama won kan kan si nbe legbe bi to sidi si na cara won bo je ra sidi yen bi igba ta ba ni eru to nbe lara re ti fi segbe bayi o wa lo fi wa mu mole cherry gbogbo nta ti ge ta ti ge ta ti ge pada yi bi igba te ba mu roba kan te di bayi ni te wa bi kini kan di mu mole se pe nje bi di mu mole o te ba ti yo kan na ku kini yo se para yo para si position re enu to sele oju ba lo igi ni kan pada si position re ni in ma sele lodo awon tan gegi nu gbo to ba dori YouTube iru giji ru e ti sele si o po lodo awon ebo won so digi o sa won ma bo won so didakuda o e dakun je mo muslimi e ja beru olohun ma ko wa ti won o wa wa keru sinu oko awa ni bolo da oni igi kan to dide pada loyo olohun lo be e ki lo de eyin tin wo omo lati bi ogun odun yin ri boya n lo de toro omo lodo igi igi lasan mi o eyin to sele si un bi ti mo sele nu naturally ma je ni ko do lori ru iyun je number 1 olo mo sa sale ko imani wa
so edakun gbogbo ru awon ti ti mo sele lawon aye igba kan ri ti won wa ni ra laye re se won wa so gi ohun digi igi o sa a ma dupe fo lohun pe injo ti sele un sele gangan leni gan ti o ko pe mi ko ti e tori yin ti ri news re pa eni e ja so kini we bo wa ni ru gi mun ko si kini kankan olodun na ni dara e mawule ta mo ara yin ingba pada wa ri to sele na pe ah awon eyan ban ti mo beru re awa re ni to se pe un gan be nu awon to gegi fo re gan lo so pe e ma so gi yidi da ku da awon ta won ge awon re olodun mo sa fun alagbo yoro re o olodun mo sa doro olodun mo yi wa elekeji do ma muslimi baba kinu tan fi se bi lai wa ta mo ngba e ja da si daada epo disu wa ta nlo okun ojojumo ni bi won si o wa tin da bi pe bi gbese ti won kun gbese be na ni kun gbese a si ko wo si daba ti wa masalasi ka mo tan na fun ra wa abuda be sa si mo pe ojo kan ta fi mo ngba na daba kinu juma tan e ja da si daada e ja da so wo epo masalasi a mo so fun ra wa awon iro kan ta wo yan pa ka ki da adugbo yi tan la ngbo saudi owo saudi kun wole si masalasi yo owo ta ba jo n pa ona la fi ra epo ko ba yi ka luku wa na mo ko ti bi epo ti n wole wo la tun mo da ko wole bi kankan wa sawo opo wa lati saudi wa sawo imamu lati saudi la saudi kan ko sawo fe mi e ke mo tenu mo bi ba n gbo saudi mo ti ri ko ni mo ti ri o ko ro se se ko pe ya adugbo yi kan wa kijima yin si mo lo para si bi ayi abi mo lo bo mi o pa ninu so olodun sa se daada fun wa a ni haramu ni teyan ba rigba iwa na ti wo na ba mo biyan ti le gbowo lati saudi dakun jami si a yin se da wa mona kai je yin na mo ban ti igba a mo kan ti igba to wa bi so mi lenu ki da dugo olowo sa nu re yo ba fi omo na yo ba tun wo na se yo tun mi na se so ba ba ti kinu tan e da si fi se mi na olowo da so re ni kankan wa na o si sale ko da fun wa wa sallallahu alaihi wa sallam ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanaka allahumma hamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.